ẹ má dá sí ẹ má dá sí ẹ má dá sí òkú ọba tí wá. Bàálù ìjẹ. Mo fẹ́ gbọ́ ọmọ mi. Ẹ dákun gbogbo èèyàn ọmọ lóò. Gbogbo ẹ̀ṣẹ̀ máa rárẹ̀ sí wọn. Gbogbo ẹ̀ṣẹ̀ máa rárẹ̀ rẹ̀. Gbogbo èèyàn ọmọ lóò. Ẹ jọ yọ̀ǹda kan lọ́wọ́ yín. Ẹ mọ̀ tí ì sí òkú. Ọ̀tún ní sùúrù wọn ò ní sí òkú. Ẹ tẹ̀lé mi ká lọ ọ̀dọ̀ kábíyèsí láàfin. Ẹ dákun wọn ò ní sìnkú. Ẹ wo olóyè ẹ̀wọ̀n ni ní sùúrù. Ọjọ́ tó sọ yé mi sojú bọ̀ tó yẹlẹ̀. Báńkì ó tó kú sí ìfẹ́ fámásì. Bá a kèèyàn yín kan ọ̀yá. Ẹ̀ka lọ sáà. Báńkì ó wí dáadáa. Wọ́n gbọ́. Àní òkú yìí wọn ò ní í sin ọjọ́ lójú. Ó dá mi lójú gbangba. Ṣùgbọ́n ẹ jẹ́ àlọ́dọ̀ kábíyèsí. Ọ̀yá ẹ ní sùúrù. Kí n bá ń bẹ pé kí ni. Ẹ ní sùúrù tọ́jú ọ̀yọ́ mi. Tàní ó dùn ún bẹ̀. Olóyè tí ó dùn ún ní. Olóyè ẹ má bàálù ìjẹ́ o. Má bàálù ìjẹ́ o.